akọ̀gẹ́ kí ló ṣe ẹ́ tó ń jápọ̀ owó kú ṣé wọ́n gba California paradise lọ́wọ́ ẹ̀ sọ fún mi wá sọ fún wa nílé ẹjọ́ yìí ọkọ mi wá sọ fún wa my dear pẹ̀lẹ́ my dear ó lálùbà yìí ká ṣé òun filẹ̀ ó wọlé ojú ẹ he sweet you ó wọnú egungun ó wá kí yẹn bí ara ẹ lọ eléyìí ju ẹ ó lọ sí iṣẹ́ ló bọ́ta dàdà bọ̀dá yẹn mo ní kí bọ̀dá yẹn lọ jìkìní kan mo ní kí bọ̀dá yẹn jìkìní. ẹ̀yin èèyàn wa Akeem Oko Awon single mothers ó ti jáde nítorí Lizzy Anjorin ó kàn fi Lizzy Anjorin ṣe yẹ̀yẹ́ ni ẹ̀yin tèmi wàhálà ńlá kọ́ ni ó ṣẹlẹ̀ báyìí lẹ́ẹ̀rin arákùnrin yìí àti Lizzy Anjorin ó jáde tán fún Lizzy Anjorin ni ó ní pé òun máa tú àṣírí Lizzy Anjorin bí wọ́n ṣe gba California Paradise City lọ́wọ́ Lizzy ẹ̀yin tèmi wàhálà ńlá ló ṣẹlẹ̀ báyìí gbẹ̀gẹ́dẹ́ ti gbiná ó yá jẹ́ ká gbọ́ látẹnu rẹ̀. owó ṣe káàbò bí àjẹ́ mo máa post evidence o bó mo fẹ́ kó jó lọ síwájú náà tó bá bí alájà ẹ̀dá tí bá wá post kan tí mo ní lọ́wọ́ tó bá dìnnà ikú òjijì ló máa pa ẹ́ Lizzy ikú òjijì ló máa pa ẹ́ ó ní kú ẹ àwọn olùbáfà mo sọ fún ẹ èmi ò ń ṣe wọn wíwọ my darling mi ò ń ṣe wọn wíwọ I will deal with you olórí burúkú olùṣíwọ́ ní kí mi máa bọ̀ Nàìjíríà kí mo fẹ́ ṣe nílùú ọjọ́ tó yẹ lóhùn kí mo fẹ́ mú Nàìjíríà tó ní kí n máa bọ̀ àwọn tó wà Nàìjíríà gan ò tí ì rí wọn kó olóṣì for your information mo ń bọ̀ Nàìjíríà láìpẹ́ olórí burúkú mínísítà làmúdè máa dé sí tó bá bí alájà ẹ̀dá wá gbé bì àwọn tó wà Nàìjíríà gan ò tí ì rí wọn kó tó àwa táwa lérò ìbò ló fẹ́ wá kó orí kò ní làákàyè bábù làákàyè ó bó ṣe òun kó kéré mọ kò sí ọpọlọ kankan lórí ẹ ìwọ wèrè kí lorúkọ Aliu ọ̀rọ̀ burúkú mo rí fídíò tí ìyá ẹ náà orí kò gọ̀ ìyá ẹ sọ pé kó má gbèjà wí kó ń wá relevant tó ti rí wípé mọ́mí èmi àti mọ́mí àjọ mọ owó ọwọ́ tajọ́ ń play èmi àti Lizzy àmọ́ game tajọ́ ń play òun ló ń dá sáwọ́ àwọn àgbàlagbà méjì Aliu orí ẹ bàjẹ́ wọ́ ọkọ ẹ lé o Aliu yẹ wọ́ ọkọ ẹ lé years wọ́ ọkọ ẹ lé o ti ìwọ náà ti ní pé àǹtí ẹ mọ́mí àbí kiri kọ́ mọ́dà ẹ sọ pé kò sí nǹkan tó kàn ẹ́ láàrin èmi àtòun èmi àti Lizzy èmi àti àsìnú ẹgbẹ́ ìyá ẹ Lizzy mò ń bá ta so get Aliu jẹ́ kó rí ẹ pé Lizzy ṣó ń gbọ́ mi lọ dá owó ilẹ̀ California Paradise tó ta lọ dá padà olóbùkún ilẹ̀ ìjọba ni wọ́n ti gbà ìjọba ti gbà lọ́wọ́ ẹ olóṣì ṣó